Àwọn àgbẹ̀ ni wọ́n ṣe àpèjúwe gẹ́gẹ́ bí kòṣeémánìí nínú ètò fún ìpèsè oúnjẹ àti ìdàgbàsókè ọrọ̀ ajé. Àwọn tí ọ̀rọ̀ kàn ní ẹ̀ka ọ̀gbìn bíi alága gbogbo àwọn àgbẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà AFAN ti ẹ̀ka ìpínlẹ̀ Ògùn Alhaji Nuhu Abdulrasaq sọ eléyìí di mímọ̀ níbi ìdìbò àti ìfilọ́lẹ̀ àwọn adarí tuntun fún igun Rẹ́mọ ti ìpínlẹ̀ Ògùn èyí tí ó wáyé ní ààfin Ewusi ní Ṣàgámù. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn náà ẹ gbọ́ síwájú sí i. Igbákejì alága ẹgbẹ́ àwọn àgbẹ̀ ní orílẹ̀-èdè yìí ẹ̀ka ti ìpínlẹ̀ Ògùn olùṣọ́ àgùntàn Abíọ́dún Akínwálé tó búra jíjẹ́ olóòótọ́ sí ẹgbẹ́ fún àwọn adarí tuntun nínú ẹgbẹ́ àgbẹ̀ AFAN ní ẹkùn Rẹ́mọ ní èyí tí a ti rí ìjọba ìbílẹ̀ Àríwá Rẹ́mọ, ìjọba ìbílẹ̀ Kẹ́nẹ́ àti ìjọba ìbílẹ̀ Ṣàgámù rọ àwọn adarí tuntun náà láti jẹ́ aṣojú rere fún ẹgbẹ́ AFAN ní ẹkùn Rẹ́mọ, ìpínlẹ̀ Ògùn àti ní àpapọ̀ orílẹ̀-èdè yìí. Kí kálukú wa ká gbárùkù ti iṣẹ́ àgbẹ̀ ká dẹ̀ mú ní ọ̀kúnkúndùn. Iṣẹ́ àgbẹ̀ iṣẹ́ okòwò ni àná ká dẹ̀ fi inú kan ká fi ṣiṣẹ́ náà. Àyẹ̀wò owó àgbà fún ẹgbẹ́ náà ní ìpínlẹ̀ Ògùn tó tún jẹ́ alága ẹgbẹ́ AFAN ní ìjọba ìbílẹ̀ Àríwá Rẹ́mọ Olóyè Kẹ́hìndé Adétọ́lá, alága tuntun ẹgbẹ́ AFAN ní ìjọba ìbílẹ̀ Kẹ́nẹ́ Ayọ̀délé Ṣófọlá àti alága tuntun AFAN ní ìjọba ìbílẹ̀ Ṣàgámù Alàgbà Fatai Olúdáìsí fi ìdùnnú wọn hàn tí wọ́n sì jẹ́jẹ́ jíjẹ́ olóòótọ́ sí ẹgbẹ́ AFAN ní ìpele gbogbo. Ṣe ojúṣe wọn gẹ́gẹ́ bí a ti ṣe fi lé wọn lọ́wọ́ láti rí wípé a dẹ̀ mú gbogbo ohun ìrọ̀rùn bá olúkúlùkù tó jẹ́ pé láìpẹ́ láì jìnnà ìjọba pàápàá àti gbogbo àwọn aráàlú wọn máa rí àwọn nǹkan tá bẹ̀rẹ̀ sí ní produce nítorí pé. Develop agbègbè wa then láti bí ẹgbẹ́ wa náà ṣe máa ṣe dàgbàsókè sí so we had the. Kò dàbí iṣẹ́ tó dàbí iṣẹ́ àgbẹ̀ iṣẹ́ tá a dáyé bá ní òun nọ́mbà wa ń ṣe Ọlọ́run wà pẹ̀lú gbogbo wa. Ṣáájú ni alága ẹgbẹ́ AFAN ní ìpínlẹ̀ Ògùn Alhaji Abdulrasaq Nuhu ti rọ àwọn adarí tuntun ẹgbẹ́ náà ní ẹkùn Rẹ́mọ láti gbé ẹgbẹ́ náà débi gíga. Nǹkan tíjọba promise wa láti ṣe fún wa ká try ká jẹ́ kó dọ́dọ̀ àwọn àgbẹ̀ lábúlé lóko sódà á lè wúlò fún gbogbo àwọn ìkẹtẹ́níkà sí. Láti lè kárí àwọn gbogbo àwọn àgbẹ̀ wa ní ìgbèríko láti lè jẹ́ kán mọ̀ wípé gbogbo nǹkan tó bá ti jẹ́ ètò wọn gbọ́dọ̀ dé ọ̀dọ̀ wọn látọwọ́ federal government ni àti state government bákan náà. Láti Ṣàgámù, Agboola Ìlúfowójú ló ń jábọ̀ ìròyìn.